Abẹ́rẹ́ Adúmára dárẹwà lóbìnrin ni. Adédoyin ní jẹ́. Àlàkẹ́ Adéjẹ́bọ̀délé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ ayé Aláàfin Òjó pàṣẹkẹrẹ mọ́dé Àtìbà. Ajíṣebí Ọ̀yọ́ la kúkú rí. Àlàkẹ́ mo ní Ọ̀yọ́ kí ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Mẹ́bí pínlẹ̀ sílọ̀ mẹ́bí tí ń jogún ọlá. Mẹ́bí pínlẹ̀ sílọ̀ mẹ́bí tí papọ̀ láyọ̀ di. Ọ̀yọ́ ló ní káàrin kan sọ́pá. Ọ̀yọ́ ló ní káàrin kò yẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ kólówó gbowó. Ọmọ kan ọ̀fà kí wọ́n fàfọ̀fà tiẹ̀ lẹ̀. Àṣé kó lè bá dìjà ní Àlàkẹ́. Àṣé kó lè bá dókun nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́ Aláàfin. Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹkẹrẹ. Òjó pàṣẹkẹrẹ.